Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà Ọ̀yọ́ Ọ̀yọ́ kan rí ni wọ́n pa láàfin Ọ̀yọ́ ọmọ mọta tí ra gbẹrú lójọ ni wọ́n ọmọ kú ni wọ́n ti kó ògbọ́dọ̀ fọmọ àrùn táwọn ògbọ́dọ̀ ṣe ọmọ dábà lé ọmọ àkọ́kọ́ òde ikú tí ń pa ọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tí ń sọmọ tí yóò gbọ́dọ̀ gbin ni yẹkíni ọmọ lọ́wọ́ lọ́dún bí ìyẹn tó bàbá yóò ọmọ pàdé borí ẹ̀sìn èbọ́sẹ̀ sì lè bàbá sànú sí. Kátọ́rọ̀ yìí wọ́n dùn àádọ́ wọ́n gbogbo kátọ́rọ̀ bàbí adé mi ò di kẹrin kété. Ìgbà tí rọ́bà fi ò ẹ̀rù bá mi, yẹ kí ni máa gbóhùn ẹnu mi. Mo pẹ́ yín lọ máa gbá pákó yẹ̀yàn. Ọmọ rìn kásánpá bí wọ́n ti kó kí àwọn bàbá ẹ̀yìn ni. Ọmọ àlọ́wọ́ lọ́dún bí ìyẹrẹ. Bàbá ẹ̀yìn ní gbálẹ́ borí ẹ̀sìn. Èbọ́sẹ̀ sì lè bàbá sànú sí. Mo ní o, ẹ̀ka sẹ̀rì gidi wọlé ọmọ Àtìbà. Bàbá ẹ̀yìn lọ máa gbárùn mọ̀ yóò máa gbẹ́nu lẹ́mọ̀ táró ọ̀sẹ̀. Ọmọ lọ́wọ́ lọ́dún bí ìyẹrẹ òun kó bẹ̀rẹ̀ fún. Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.